Jẹ́nẹ́sísì orí keje. Nígbà náà ni Olúwa wí fún Noa pé, wọ inú ọkọ̀ lọ, ìwọ àti gbogbo ìdílé rẹ, nítorí ìwọ nìkan ni mo rí bí olódodo nínú ìran yìí. Mú méje méje nínú àwọn ẹran tí ó mọ́, akọ àti abo. Mú méjì méjì takọtabo nínú àwọn ẹran aláìmọ́. Sì mú méje pẹ̀lú nínú onírúurú ẹyẹ, takọtabo ni kí o mú wọn. Wọlé sínú ọkọ̀ pẹ̀lú rẹ, kí a bá lè pa wọ́n mọ́ láàyè ní gbogbo ayé. Nítorí ní ọjọ́ méje sí ìhín, èmi yóò rọ òjò sórí ilẹ̀ fún 40 ọ̀sán àti 40 òru, èmi yóò sì pa gbogbo ohun alààyè tí mo ti dá run kúrò lórí ilẹ̀. Noa sì ṣe ohun gbogbo tí Olúwa pàṣẹ fún un. Noa jẹ́ ọmọ 100 ọdún nígbà tí ìkún omi dé sórí ilẹ̀. Noa àti ìyàwó rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ àti àwọn aya ọmọ rẹ̀ sì wọ inú ọkọ̀ láti sá àsálà fún ìkún omi. Méjì méjì ni àwọn ẹran tí ó mọ́ àti aláìmọ́, ti ẹyẹ àti gbogbo àwọn ẹ̀dá afàyàfà. Akọ àti abo ni wọ́n wọlé pẹ̀lú Noa sínú ọkọ̀ bí Ọlọ́run ti pàṣẹ fún Noa. Lẹ́yìn ọjọ́ keje, ìkún omi sì dé sí ayé. Ní ọjọ́ 17 oṣù kejì, tí Noa pé ọmọ 100 ọdún, ní gbogbo ìsun ibú ya, fèrèsé ìṣàn omi ọ̀run sì ṣí sílẹ̀. Òjò àrọ̀ ìrọ̀dá sì rọ̀ fún 40 ọ̀sán àti 40 òru. Ní ọjọ́ tí ìkún omi yóò bẹ̀rẹ̀ gan ni Noa àti Ṣemu, Hamu àti Jafeti pẹ̀lú aya Noa àti aya àwọn ọmọ rẹ̀ wọ inú ọkọ̀. Wọ́n mú ẹranko igbó àti ohun ọ̀sìn ní onírúurú wọn, àwọn ẹ̀dá afàyàfà àti ẹyẹ, àti àwọn ohun àbíyẹ ní onírúurú wọn. Méjì méjì ni gbogbo ẹ̀dá tí ó ní ẹ̀mí ìyè nínú wọlé pẹ̀lú Noa sínú ọkọ̀. Gbogbo wọn wọlé ní takọtabo bí Ọlọ́run ti pàṣẹ fún Noa. Olúwa sì tì wọ́n mọ́ inú ọkọ̀. Òjò náà sì rọ̀ ní àrọ̀ ìrọ̀dá fún 40 ọ̀sán àti 40 òru. Ọkọ̀ náà sì ń léfò lórí omi, kúrò lórí ilẹ̀ bí omi náà ti ń pọ̀ sí. Bí omi náà ti ń pọ̀ sí, bẹ́ẹ̀ náà ni ọkọ̀ náà sì ń léfò lójú omi. Omi náà pọ̀ tó bẹ́ẹ̀ tí ó bo gbogbo àwọn òkè gíga tí ó wà lábẹ́ ọ̀run. Omi náà kún bo àwọn òkè bí ìwọ̀n ọ̀gbọ̀nwọ́ 15. Gbogbo ohun alààyè tí ó wà lórí ilẹ̀ parun, ẹyẹ, ohun ọ̀sìn, ẹranko igbó, àwọn ẹ̀dá afàyàfà àti ènìyàn. Gbogbo ohun tí ó wà lórí ìyàngbẹ ilẹ̀ tó ní ẹ̀mí ìyè ní ihò imú wọn ni ó kú. Gbogbo ohun alààyè tí ó wà lórí ilẹ̀ ayé ni a parẹ́. Ènìyàn àti ẹranko, àwọn ohun tí ń rìn nílẹ̀, àwọn ẹyẹ ojú ọ̀run, pátápátá ló ṣègbé. Noa àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀ ni ó ṣẹ́kù. Omi náà sì bo ilẹ̀ fún 150 ọjọ́.